A kú dédé àsìkò yìí, àsìkò bí ojú ọjọ́ bí ó ṣe rí. Ohun tí ìdánilẹ́kọ̀ọ́ tí a ní báyìí ni àròkọ àti àkàwé. Ohun tí a ó máa sọ̀rọ̀ lé lórí nínú ìdánilẹ́kọ̀ọ́ tòní, òun náà ni pàtàkì ìlò èdè nínú àròkọ kíkọ. Ìlò èdè ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn èròjà tí a gbọ́dọ̀ fi sọ́kàn nígbà tí a bá ń kọ àròkọ. Nítorí Yorùbá ní èdè tó jíire, òun ni ó ń ṣe atọ́kùn fún èrò tó jíire. Ìdí nìyí tí a ó fi máa sọ̀rọ̀ nípa àwọn ìlò èdè tí a lè ṣe àmúlò nígbà tí a bá ń kọ àròkọ. Kí ni àwọn ìlò èdè tí a ó máa wò nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí? Àkọ́kọ́ nínú wọn ni àkọ́tọ̀ Yorùbá. Òmíràn, òun náà ni ìhun gbólóhùn. Bákan náà ni a ó máa sọ̀rọ̀ nípa ìfàmìsí, ìlò òwe, àkànlò èdè àti àwọn ọ̀nà èdè. Àwọn wọ̀nyí ni ohun tí ó jẹ́ ìlò èdè tí ó ṣe pàtàkì tí aláròkọ tí ó ní láti mú ní ọ̀kúnkúndùn nígbà tí ó bá ń kọ àròkọ rẹ̀. Nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní èdè tó jíire, òun ni ó ń ṣe atọ́kùn fún èrò tó gúnrégé. Tí a bá ní èrò tó jíire, ṣùgbọ́n tí a ò bá ní èdè tí ó jiná dẹ́nú, òtúbáńtẹ́ ni gbogbo èrò tí a ní tí yóò jásí. Nítorí náà, a lè pe èdè gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ èyí tí ó ń gbé àròkọ tí ó ń gbé rìn. Láìsí ẹ̀jẹ̀ lára, ǹjẹ́ ẹ̀dá ǹjẹ́ ó lè wà láàyè bí? Rárá. Nítorí náà, ṣe ni èdè tó dàbí ẹ̀jẹ̀ tí ó ń gbé àròkọ rìn, tàbí tí a lè pè ní ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ èyí tí ó wà lára àròkọ tí ó mú kí àròkọ kí ó dùn ká, kí ó sì jíire. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní àkọ́tọ̀, ó jẹ́ ọ̀kan pàtàkì nínú ìlò èdè. Tí a bá ń kọ àkọ́tọ̀ ní èdè Yorùbá, tí à ń kọ àròkọ, a ní láti lo àkọ́tọ̀ tí ó gbámúṣé, tí ó jíire, tí ó sì jẹ́ ìtẹ́wọ́gbà. Kí ni àkọ́tọ̀ tí à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí? Àkọ́tọ̀ tí ó jẹ́ ìtẹ́wọ́gbà, òun ni èyí tí àwọn onímọ̀ Yorùbá àti àwọn tí wọ́n ní ìmọ̀ tí ní ṣe pẹ̀lú èdè Yorùbá tí wọ́n fọwọ́ sí ní ìlú Òṣogbo ní ọdún 1975. Òun ni àkọ́tọ̀ tí a ṣì ń lò títí di àkókò yìí. Nítorí náà, akẹ́kọ̀ọ́ tí ó bá fẹ́ kọ àkọ́tọ̀ tí ó jíire, ó ní láti mọ àwọn àkọ́tọ̀ wọ̀nyí kí ó mọ ìlò wọn. A sì mọ̀ wípé nínú èdè Yorùbá, ó ní bí a ṣe lè kọ fáwẹ́ẹ̀lì. Ó jẹ́ ohun tí ó lòdì nínú èdè Yorùbá kí kọ́nsọ́náǹtì méjì kí ó dúró papọ̀. Èyí ó jẹ́ lára àwọn òfin àkọ́tọ̀. Bákan náà, bí a bá ṣe pé ọ̀rọ̀ nínú èdè Yorùbá ni a ṣe ní láti kọ ọ́ sílẹ̀. Ìyẹn ni pé a ò gbọdọ̀ fẹ́ kọ ayé kí a fi kọ ayé. Ọ̀rọ̀ mẹ́ta tí a pè yìí, òun ni a ní láti kọ sílẹ̀. Nítorí náà, ó ṣe pàtàkì fún akẹ́kọ̀ọ́ tí ó bá fẹ́ kọ àròkọ tí ó gbámúṣé, tí ó sì bá ìlànà Yorùbá mu kí ó ṣe àmúlò àkọ́tọ̀ yìí. Ohun mìíràn tí a tún láti tẹ̀lé nígbà tí a bá ń kọ àròkọ, òun náà tí ó dára, òun náà ni lílo ojúlówó Yorùbá àjùmọ̀lò. A ò gbọdọ̀ lo ẹ̀ka èdè nígbà tí a bá ń kọ àròkọ. A sì gbọdọ̀ máa lo àwọn ọ̀rọ̀ tí ó bá àṣà mu. Bákan náà, kí a yẹra fún ìfọ̀rọ̀ṣòfò. A sì ní láti lo ìhun gbólóhùn tí ó dára. Ìyẹn ni pé nígbà tí a bá ń kọ àròkọ, kókó kan nínú ìhun gbólóhùn kan, èyí tí àwọn olóyìnbo tí wọ́n ń pè ní paragraph. Tí a bá ní kókó bí márùn-ún tí a bá rún jọ sí ìhun gbólóhùn kan, ìwọ̀nba máàkì díẹ̀ ni a ó gbà. Ìdí ni pé gbogbo èrò wa, ẹni tí yóò bá wo irú àròkọ bẹ́ẹ̀ yóò ti gbà pé èrò kan ni ó wà níbẹ̀. Bákan náà, a ní láti máa lo ìfàmìsí. Ìyẹn níbi tí ó yẹ kí àmì ìdánidúró kí ó wà, kí a fi sí. Níbi tí ó yẹ kí àmì ìdánidúró pátápátá, ìdánidúró díẹ̀ kí ó wà, kí a fi sí àmì ìbéèrè kí a ṣe àmúlò rẹ̀. Àwọn wọ̀nyí yóò jẹ́ kí àròkọ wa kí ó ṣe é kà. Lẹ́yìn èyí, a ní láti ṣe àmúlò àwọn òwe àti àkànlò èdè àti ọ̀nà èdè lóríṣiríṣi. Nítorí àwọn wọ̀nyí ni yóò máa dáṣọ ẹwà ro àròkọ èyí tí a bá kọ. Òwe, òun ni ọ̀rọ̀ ẹnu Yorùbá èyí tí ó kún fún ọgbọ́n, fún ìmọ̀ àti fún òye, fún àròjinlẹ̀ tí a sì fi ń ṣe àkíyèsí nípa àwùjọ wa. Nítorí náà,
òwe ó dára ní kí a ṣe àmúlò rẹ̀ nígbà tí a bá ń kọ àròkọ. Títí di ìgbà mìíràn tí a ó tún máa pàdé, ire lójú wa yóò máa rí. Ó dìgbà.